ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò mi tàsìkò yìí mi ní gbà yín lákòókò púpọ̀ pẹ̀lú ìkéde pàtàkì tẹ́nibọ́dì kò sanwó fún. Tóbi Fásùgbà ló kọ mi, ẹ farabalẹ̀ gbọ́. something say something, say something say something. tó bá rí nǹkan sọ, tí nǹkan bá rí ọ má fi fara o sọ tó ti yọ. tẹ́ bá ti ń rí strangers ládùúgbò yín, àwọn community kọ̀ọ̀kan lọ́dọ̀ tí wọ́n ń bí ní sàtìbádé bíi pé ìwọ láńlọ́ọ̀dù tó ń fi lé rẹ́ǹtì, tó láwọn ilé tó ń fi rẹ́ǹtì, tó bá fẹ́ fi lé rẹ rẹ́ǹtì, ẹni tó fẹ́ gbalé yóò wá sí community, yóò wá gba fọ́ọ̀mù. community máa béèrè ibo ló ti ń ṣiṣẹ́, ibo ló ń gbé tẹ́lẹ̀, kí ló fà á tó fi fẹ́ kó mi tó ń gbé. community ló fi tiẹ̀ tó máa fi dé, ẹ understand báyẹn. so kò síbi stranger ti fẹ́ wọnú community kan tí àwọn community ò ní mọ̀ sí. so mi nítorí pé nísìnyí mo jẹ́ láńlọ́ọ̀dù wípé mo dẹ̀ kọ́lé ní community mi, mo fi ń rẹ́ǹtì. àlàyé wa lásìkò yìí o lọ́dọ̀ tí wàá ń bì nísìnyí o, ẹ láti rí fìlà lórí mi, fìlà làwa náà ń wẹ̀ káàkiri báyìí, ìgboro rẹ́rìn tẹ́tí ọ̀rẹ́ sáà ní báwọn. so torí pé ìdíjẹ́ gbọ́dọ̀ máa see something say something, kẹ́ ẹ rí nǹkan kẹ́ ẹ sọ nǹkan ni wípé ó máa assist wa fún security purpose, ṣe understand. so tí irú kíní yẹn bá ti wà ní community yín, each community ló máa ṣe nǹkan rẹ̀. àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé àìrọ̀ ò tàlejò bá fẹ́ wọlé sádùúgbò wa àfi ká lọ fi hàn community wa o. ìkéde tẹ́ ẹ̀ sanwó fún lélẹ́yìí tí mò ń fún yín yìí o. so ẹ jẹ́ kí gbogbo community, kò sí bí ìlú ṣe tóbi tó, oníkálukú máa ní community ẹ̀. a máa ní landlord association, ẹ understand. ẹ̀yin landlord association ẹ má gbàgbàkúgbà láàyè. ó ti yé yín ṣé ká tí mo sọ yín báyìí, anybody tó bá ti jẹ́ bí àlejò láàrin ara yín ẹ fi hàn community yín o. mo ṣe wà ní ìsàlejò kan wá mi wá láti ìlú wa lánàá, bó ṣe dé báyìí gbá ni mo ti gbé àlàyé wa tó ń bá lọ bí iṣẹ́ tó lọ rìn ládùúgbò tán bá gbé ọ kò káyé mo yà tètè mú lọ sọ́dọ̀ àwọn community wa pé tọ ẹ dákun o, àbúrò mi ní o, ẹ wá láti ìlú wa ní o, iṣẹ́ tó wá sí ní yóò sì lọ̀sẹ̀ kan péré kó tó fi padà o. gbogbo àwọn èèyàn bíi mélòó tí mọ àwọn tó sì wà ládùúgbò mo ti àlàyé ìwọ náà mọ sí ìrìnkùnrin wọn bá gbé ọ lọ bí ẹsẹ̀ yárò nu o. so sẹ́ríkì nìyẹn máa help wa. ìmọ̀ràn tí mo ní kí n sáré mú wá fẹ́yìn fáǹsì wa nìyẹn o. ẹ̀yin kọ̀ọ̀kan ẹ lọ máa drop ẹ̀ sí orí platform yín o, wípé see something say something máa ràn wá lọ́wọ́ o. ó ti yé yín báyìí nísìn. ẹ̀yin community ẹ jẹ́ ká kóra wa jọ o, ká bẹ̀rẹ̀ sí ni máa fi hàn ara wọn ra. ẹ má gbàlejò kan tẹ́ ẹ bá ti mọ ọ̀rẹ́ tó bá ti rí tó bí 20 years ó ti yẹ ọ bí 2 years 3 years tó o ti rí láàsì tó bá ní pé òun fẹ́ wá rí ẹ fún kankan. àlàyé béèrè kọ́kọ́ ṣe ìwádìí náà pé àwọn ẹlòmíì níbi tó ti ń bọ̀ wípé lágbájá ìwà wo ló ní lọ́wọ́ nísìn tí ò sí ó mọ̀ ló ń fẹ́ wá kí mi ni, jẹ́ ká yóò mọ̀ tí ó bá bẹ́ẹ̀ wọ́n á kó mọ̀ mu gàrí sọ lọ́wọ́ o. now ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ, when you see something say something. lóòótọ́ a ṣètò kan pẹ̀lú Barrister, ẹni tí ò bá wò ó ẹ lè lọ wò ó níbi fídíò bíi 2-3 sẹ́yìn tí Barrister ti sọ̀rọ̀ nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé wípé n tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ náà lè say something ni pé wọn kò mọ̀ mu gàrí sẹ́lòmíì lọ́wọ́ torí pé ó sọ̀rọ̀ báyìí kò ní tún lọ lé mọ́, kò ní ráwọn àyè because bẹ́ẹ̀ bá tún sọ̀rọ̀ kò yẹ kí èèyàn tún. àwọn aṣọ solution nínú fídíò yẹn pé ara solution ó ní wípé kíjọba bẹ́ẹ̀ àwọn ṣe bọ́ọ̀sì kan ni téèyàn kàn lè kọ ọ̀rọ̀ sí tó lè lọ sọ síbẹ̀, tàbí phone number kan téèyàn kàn lè pè tó máa jẹ́ general phone number àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìyẹn jẹ́ bẹ́ẹ̀. ẹ jẹ́ n padà sínú ọ̀rọ̀ bàbá tẹ́ gbọ́ yìí. ọ̀rọ̀ wọ́n fún wa ní àmọ̀ràn. wọ́n sọ pé ọ̀rọ̀ àdúgbò kọ̀ọ̀kan wípé community kọ̀ọ̀kan when you see something say something, bẹ́ẹ̀ yẹn kan bá wá tó fẹ́ gbalé kan mú wá síwájú community. àwọn community tún ní àwọn fọ́ọ̀mù tiwọn náà, àwọn ìbéèrè tiwọn náà tí ó stand as security fún àdúgbò yẹn àti community yẹn, so that tán bá rí stranger ojú tuntun tó wọlé wọ́n lè tètè mọ̀ kí ló yẹ kán ṣe. ìyẹn bẹ́ẹ̀. now bàbá àgbọ̀jẹ̀ amòfin ni bàbá Fẹ́mi Fálànà wọ́n sọ ọ̀rọ̀ tí wọ́n sì sọ ọ̀rọ̀ security tí wọ́n sọ bá sọ tèmi náà o, tí tọ̀dọ̀ tèmi yàtọ̀ díẹ̀ sí tọ̀dọ̀ tiwọn, perspective tèmi ó yàtọ̀ díẹ̀, ṣùgbọ́n tọ̀dọ̀ wọn wúlò, tọ̀dọ̀ tèmi náà mo mọ̀ pé ó wúlò tán bá lè lò. but ẹ kọ́kọ́ wo ti bàbá Fẹ́mi Fálànà ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ètò ààbò. How can criminals be asking you to pay ransom before you can secure the release of your loved ones?
I've asked myself, and I've asked people in government. They haven't given me answers. This is primitive. And the more you pay, the more you promote the crime. So what do you do? They ask me, what do you do? And I said, I take my phone. By the application, certain application, I can know where you are calling me from. Somebody wanted to talk to me one day and say, we have a matter in the federal court. Where are you? One of my juniors. He said, sir, I'm almost at Tom Milan Bridge. I said, no, you are just leaving the office in the Keja. So you can't say you are leaving. So he was surprised. So when I came back, I told him, by this my phone, I know where you are. Since that day, nobody tells lies in my office. With regards to your whereabouts. But the point I'm making, science has gone beyond where we are. By the application of drone here, we can locate where those criminals are. The exact place. And I've asked the government, in October 2000, an American was kidnapped, a 27-year-old guy, Philip Watson, in Niger State. The criminals took him to a forest in Sokoto State. The Americans deployed drone from Washington. They located the bush, sent a plane which landed in Niger Republic, and they drove to the exact point. Now what is done is this. When you get to the exact location, they will spray the place. Everybody will be forced to sleep. Then you take your person, the victim, and that's what they did. They moved the victim. There is an ambulance. You put him inside the ambulance to, for his recovery. And then they killed, I think 6 of them were around out of 7. So they killed them and left for the United States. And I've asked the government, since you claim you now have an arrangement with America, a defense pact, why don't you ask them to teach our own people who are fighting insurgency, so that the way people are rescued when they are kidnapped, you practice that. But once you pay billions of naira, like all those group, whatever, they pay billions of, and then you are told we have secured their release. No, we can't go on like that. So the police can do it if they are trained, if they are equipped. The soldiers can do so if they are trained, if they are equipped. Again, it goes for the war against terrorism. Without adequate equipment for soldiers. Now, ẹ ti wo ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ. Wọ́n ń try láti sọ wípé èlò náà ń ta kíní spray àti drone àti kíní tán máa lò láti lè fi yanjú àwọn arábí. Àwọn Amẹ́ríkà tó bá fẹ́ mú àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn tán máa ṣe ni pé ẹ wo ilé tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣe Sókótó ní north níjọ́ kìíní àná tí wọ́n gbé tí kìíní àwọn ará ajínigbé jí ọmọ Amẹ́ríkà gbé lọ́tọ̀dọ̀ wọn lọ́hùn. Wọ́n lo drone láti mọ ibi tó wà. Wọ́n mọ ibi tó wà, wọ́n máa gbé ibi tó wà, ìgbà iná fi plan lórí ibi tí plane wọn máa dúró sí. Láti bẹ̀ wọ́n wá, wọ́n dẹ̀ lo kí náà porúkọ ẹ̀ spray. Spray yẹn ó máa jẹ́ kí everybody sùn ní kámpù àwọn ajínigbé yẹn. Pé dẹ̀ ṣe bẹ́ẹ̀ báyìí, wọ́n spray àti ajínigbé o àti èèyàn wọn gbogbo wọn sùn lọ fọnfọn, wọn àti ẹ̀ lè mọ̀ pé nǹkan kan dé. Àwọn dẹ̀ gbé helicopter wá, wọ́n dẹ̀ gbé èèyàn tí wọ́n kúrò láàrin wọn, wọ́n dẹ̀ spray wọn ní ìbọn, wọ́n bọ́ǹbù wọn dànù, wọ́n pa wọn dànù yányán, so wọn ò kú kan. Ẹ̀yin ẹ̀wù techniques yẹn, wọ́n ní máa fọ ọmọ ogun ṣòfò àtọ́. Ilé ìtàn fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun Nàìjíríà ṣòfò, ó máa dínkù. Tíjọba Nàìjíríà bá rí lè mọ̀ pé àwọn nídìí àwọn nìkan ṣe, wọ́n lè tẹ̀lé àpẹẹrẹ bàbá Fẹ́mi Fálànà. Because common sense ni èlò náà ń ta drone ẹ̀ ń san 1 trillion 1 billion 1 kìíní kan, ẹ kó owó yẹn jọ ẹ lọ fi gba gbogbo nǹkan yìí. Ẹ rí i pé tán bá rí i pé àwọn ń kú fínfín wọn, ẹ tún ní rí ẹnìkan mọ́ tí ó tún jáde tí ó lòun tún jíyàn gbé. Because wọ́n mọ̀ pé ikú lè rí ẹ̀sẹ̀ ibi tó bá wù kan wà bó jájà lẹ̀, wọ́n mọ̀ pé máa ṣe fídíò, máa locate àwọn pẹ̀lú drone àtàwọn technologies eléyìí tó wà lóde ń sìn.
ayé ti lọ fà ju ọwọ́ tí Nàìjíríà ń gbé lọ, ayé ti lọ fà ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wá sọ̀kan, àwọn ajínigbé kan náà tá a mọ̀ yìí ni wọ́n ó padà sọ̀rọ̀ síta yàtọ̀ sí káàtì ẹ̀kọ́ wọn tíráàkì social media tán fi ń ṣe TikTok ṣe fídíò. ìbẹ̀rẹ̀ láàrin fídíò wa kan níbi tí àwọn báńdíìtì tí wọ́n ti gba ojú títì tí wọ́n ń gọ̀kadà tí wọ́n ya fídíò tán ṣeré tán yan fanda láàrin ìlú lójú títì. Bàbá rí èèyàn kan tó ń bọ̀ tó ń gbé mọ́tò bọ̀ sẹ́yìn kó wàhálà débẹ̀ nìyẹn. Now káàtì ẹ̀yìn wọn fẹ́ track TikTok, WhatsApp, gbogbo wọ́n ń pe èèyàn lórí fóònù, wọ́n ń pe citizen à ń rí lórí internet. Now káàtì ẹ̀dùn á ní gbogbo yẹn ìjọba ò fẹ́ ṣe. Wọ́n máa ń béèrè ọ̀kadà, yes, wọ́n máa ń béèrè Hilux àti irú ẹ̀ lóòótọ́ ti tọ̀yọ́ yìí wọ́n ti sọ pé àwọn ò tún béèrè ẹ̀, ok. Wọ́n ń béèrè Hilux mọ́tò, wọ́n máa ń béèrè epo petrol, wọ́n máa ń béèrè oúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ, wọ́n máa ń béèrè owó rẹpẹtẹ. Now gbogbo àwọn kan tán béèrè ẹ ṣe believe pé àwọn kan yẹn lásán ti tó láti mú wọn ṣá. Ẹ lè bí mi pé ṣebí ó níbi tán ti máa gbà, ibi tán ti máa gbà ṣebí wọn lè rí wọn mú kìnìkan. Ó rọrùn. Irú Hilux tán máa béèrè, tán máa béèrè mọ́tò, ó rọrùn. Ṣebí wọ́n tú àwọn èèyàn lé àbí, okay, no problem. Hilux yẹn ńgbẹ bá ti gbé fún wọn, wọ́n ti fi tracker sí ara Hilux láti lè fi tọpinpin bí wọ́n bá wà. Ibi ó bá wù kàn máa gbé lọ, bó dẹ̀ jọ́ ọ̀kadà ní ó láwọn tracker kan tó lè wà lára ẹ̀. Kọ́kadà fún wọn máa béèrè ọ̀kadà 15 ọ̀kadà kìnìkan, ẹ fi tracker sí. Kò síbi tí wọ́n lè máa gbé ọ̀kadà tàbí mọ́tò tàbí ohunkóhun tí wọ́n gbé fún wọn yẹn lọ. Tracker tó ti wà lára yẹn wọ́n á máa fi locate ibi tí wọ́n bá wà gangan. Ìyẹn lásán ó tó lọ́tọ̀ tán ìjọba bá mọ̀ páwọn nìkan ṣe pé okay wọ́n ti àfẹ́ ná bílíọ̀nù. Whereas ẹ̀mí èèyàn kọjá àwọn bílíọ̀nù tí àwọn Arábí ń gbà gan. Sẹ́mi okay ẹ wo ọṣẹ́ tó sì máa ṣe, eléyìí tán ti ń ṣe bọ̀, ẹ wo owó tán ti fi gba àwọn èèyàn sílẹ̀, ẹ wá wo eléyìí tán sì ti máa lò. So tí wọ́n bá wò pé kọ́ọ̀ kúkú náwó once and for all kí gbogbo ẹ̀dẹ́ rẹ̀ parẹ́, kó mọ̀ tó sírú ẹ̀ mọ́. Ìjọba Nàìjíríà lágbára, wọn lówó lọ́wọ́, wọ́n béèrè Hilux àbí. Ó rọrùn. Irú àwọn ọkọ̀ Hilux yẹn dẹ̀ ni wọ́n fi ń jagun, ló ń gbé lọ káàkiri láti lọ fi ṣọṣẹ́. Ẹ lè fi bọ́ǹbù sí. Yes, tẹ́ bá lọ bá iléeṣẹ́ Toyota wá ń bí, a nílò ẹ̀ fún nǹkan báyìí, bá wa ṣe bọ́ǹbù sí ara mọ́tò yìí, ṣùgbọ́n kó má jẹ́ sẹ̀kẹsẹ̀ o, kán ti máa lọ, wọ́n ti máa gbádùn ẹ̀, wọ́n ti máa lò lọ. Ẹ̀ẹ̀kan báyìí gbúà, bó bá já àwọn mélòó kan náà ló pa, ó pa wọ́n fínfín nìyẹn tí wọ́n gbé. So gbogbo àwọn nǹkan tí wọ́n ń ró wọn lágbára, àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ń gbà lọ́wọ́ wa yìí, wọ́n fi ń tún róra wọn lágbára ni, bíi mọ́tò, ọ̀kadà, owó. Ara àwọn ọ̀nà téèyàn tún lè lò nìyẹn. Èmi tiẹ̀ ti ru ọ̀rọ̀ eléyìí kó tó di pé mo rí fídíò bàbá Fẹ́mi Fálànà tí mo fi ní màá sọ ọ̀rọ̀ yìí. Bàbá Fẹ́mi Fálànà náà gẹ́gẹ́ wá ṣe gẹ́gẹ́. Tíjọba bá mọ̀ páwọn rí lè níìdì àwọn ọmọ nǹkan táwọn fẹ́ ṣe tòótọ́, àwa tá à sí ìjọba lára ń sọ eléyìí. So mo dẹ̀ believe páwọn náà ń gbọ́n, wọ́n mọ nǹkan ṣé bọ́ pọ́lọ́ kan náà fi ń ṣe ètò ìdìbò ṣe gbogbo ẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ fídíò yìí ẹ jọ̀ọ́ bá share ẹ̀ kó dọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn. Mo sì mọ̀ pé ń wo àwọn fídíò wa, ibi tá a sì mọ̀ pé ń wòrè o. Ẹ jẹ́ kí èèyàn kan sọ ọ̀rọ̀ kan tí ò dáa, tàbí ọ̀rọ̀ kan tó jòótọ́ ọ̀rọ̀ àmọ́ tó korò lọ́nà míì tàbí nídàkejì. Ẹ rí bí wọ́n ṣe gbé nìyẹn. Ẹ wo Ọmọyẹlé Sowore, wọ́n protest, wọ́n yí tíágà sí gbàm àtàwọn ohun hospital wa. Táwọn èèyàn bá ń jáde tí wọ́n sọ pé nǹkan báyìí, nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, mi ò lérò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ yín tíágà sí àwọn ọlọ́pàá yìí, àwọn sójà wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ti wà compromised torí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà dẹ̀ rí ìyà ń jẹ wọ́n o. Ìyà ń jẹ ọ̀pọ̀ wọn náà o, wọ́n níyàwó lé wọn lọ́mọ lé o. Àwọn náà ní fámìlì o, àwọn fúnra wọn gan ta ló mọ̀ ẹni tó tún máa kàn bó bá dọ̀la, ta la mọ̀ tán tún máa tún jí gbé. So bí àwọn gan wà ń bẹ
àrí ti ọ̀gá sójà àbí nǹkan tí wọ́n gbé. So kí gbogbo wa kájọ tọ̀ sójú kan kó ṣùkùṣùkù ká parí kẹ́ni ìrẹ́pù ńlẹ̀ wa. Ká parí kù ńlẹ̀ wa. Ẹ tún gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yìí sọ. Àáfàá kan sọ̀rọ̀ nínú fídíò yìí, màá fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́. Wọ́n sọ̀rọ̀ nípa pé ẹni tó bá ti mú ọdún àwọn tẹ̀ sọ̀rọ̀ lọ sí ọ̀rọ̀ kóòtù pé àwọn kóòtù kan ti wà fún wọn pé ẹni tó bá dẹ̀ ti mú kí kóòtù dájọ́ kú kán dẹ̀ rí dájú wọn pa wọ́n sá. Ó ti ń pẹ́ jù lọ dúdú tèmi ojú ẹsẹ̀ ni, ṣùgbọ́n ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yẹn náà sọ. Lọ́dọ̀ tèmi ṣe lẹ́ẹ̀kan pa àwọn lójú ẹsẹ̀ ẹ máa ṣe mú wọn. Al-Qisas. Allah mentioned in the Quran, وَلَكُمْ فِي الْقِصَاصِ حَيَاةٌ يَا أُولِي الْأَلْبَابِ. In retribution, there is life. When somebody takes the life of another and his own life is taken in recompense, other people will be able to live سَالِمِينَ غَانِمِينَ. إِذَا عَلِمَ الرَّجُلُ أَنَّهُ إِذَا قَتَلَ قُتِلَ. The moment you know that if you buy person, they will buy you. Amsaka anil qatl. You will not buy anyone. This is the law we need today in our country. Whoever knows that if you kill someone, you will be killed by the law, and that there will not be any waste of time going to court up and down. There is a special court to charge terrorism and kidnapping and banditry, whatever. Once the evidence is established that you kill, go and have him killed. Wallahi amsaka anil qatl. You will not want to kill. That is the meaning of walakum fil qisas hayat. Everybody will live his life freely and happily. But they know that not only will they not be killed, they will be invited to a round table for sulh, reconciliation. Who reconciles with criminals? Wallahi al-azim, bandits do not deserve any reconciliation. What they deserve is to send them to Almighty Allah, let them go and reconcile there. That's all. Call on wahidan. Anyone that engages in banditry, kidnapping, killing, ransom taking, send him back to Almighty Allah, let Almighty Allah go and reconcile him. Not here. You want to tell me that someone that killed my father, you say you forgave him, repentant. Me, I will be looking at him in the community. Wallahi baze yuba. Kole say, I am a rodo for somebody killed my father or killed my relative. You now said he's a repentant bandit, you forgave him. We will now meet in the mosque. Sami Allahu liman hamida. Not Babedal Kiyama. When government is serious to fight crime, wallahi, what we need is a special court with special laws. Whoever engages in killing of Nigerians, let him be sent to the great beyond. Ìyẹn bẹ́ẹ̀. Now, a tún gbọ́ pé àwọn báńdíìtì burúkú yìí wọ́n lọ búlọ́ọ̀kù ọ̀nà ọjà ní Sókótó. Wọ́n jí àwọn ará ọjà gbé. Èyí náà gbọ́ àwọn ìròyìn burúkú tàrí. Ó pọ̀ o, àwọn ìròyìn ẹ̀ pọ̀ bí mi lè kà tán. Mi lè kà tán. Ṣẹ́gẹ̀t kò àwọn nǹkan yìí kù díẹ̀ káàtó. Wọ́n ní wọ́n tún jí èèyàn 20 gbé, 20 wọ́n pa èèyàn kan nígbà tí àwọn arábí tún wọ agbègbè kan ní Kwara. Gbogbo eléyìí tá à ń gbọ́ yìí kò dáa, kò sunwọ̀n. Ohun tó sì yẹni ló yẹni okun ọrùn ìyadìẹ. Wọ́n ní bó bá yadìẹ gan kò lè yẹni tí ń fà á. Ẹ wò ó ń bani nínú jẹ́ jọjọ ibi tá a bára wa lónìí. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín o. Ẹ pín fídíò yìí fáwọn ẹlòmíì, ẹ já mi ìròyìn ní comment section. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbájọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. ewé àti egbò apps ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. àwọn tó ti ń lo ògùn wọn ń dúpẹ́. ìjọba àjàn ló ń tẹ̀. wọ́n wà ní nàìjíríà àtòkè òkun. ìdákọ́lẹ̀ jẹ̀díjẹ̀dí nǹkan oṣù tó ń ṣe ségesège ìtọ̀ ṣúgà àrùn kòkòrò lóríṣiríṣi ọgbẹ́ ẹnu kí ẹnu ó máa rùn lóòrèkóòrè àtọ̀ tí ò lè dánmọ́ ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn kójú ó máa wò bàìbàì àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. wọ́n tún ń ṣe ohun mímu mọ́dùnjọ́ herbal drinks mọ́dùnjọ́ coffee drinks mọ́dùnjọ́ big boys gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambari. ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń ru yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò. ẹ káàárọ̀ o ẹ káàsán ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bembeyeke. èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí. ìkan ń jẹ́ àṣà èkejì ń jẹ́ Afrobeat on Broadway. kí ẹ bá wa lọ sí orí ayélujára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music. kẹ́ ẹ download kẹ́ ẹ share kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́ ará ojúlùmọ̀. ẹ ṣé mo dúpẹ́ o. èmi ọmọ yín rèé o Adébóyè Adégbénró Bàbá BG. àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. àṣà fẹ́ gbọ́ ọmọ ẹ̀dìyẹ fò. àṣà fẹ́ gbọ́ ọmọ ẹ̀dìyẹ. àṣà fẹ́ gbọ́ ọmọ ẹ̀dìyẹ fò. àṣà fẹ́ gbọ́ ọmọ ẹ̀dìyẹ. ẹ ṣé mo dúpẹ́ o. alálà ni èmi ọmọ yín èèyàn yín náà rẹ o. mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé báyìí ní teko alẹ́ bíbọ̀ ní tèrò ọ̀dàn. dídé kì í pọjọ́ bíbọ̀ kì í poṣù. mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n orin àgbọ́dùn orin àgbọ́jó. àkọlé orin eléyìí ńlá pè ní ọ̀kẹ́rẹ́. ó ti jáde báyìí ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélujára. ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélujára tẹ bá ń lò ẹ bá ń tẹ ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀ ó kì í rí yí. ẹ bá ń lọ síbẹ̀ ẹ bá ń tẹ ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. ẹ ṣeun gan-an yóò dáa. ẹ jọ̀ọ́ ẹ sáré fún mi níṣẹ́jú kan. mo fẹ́ sọ̀rọ̀ nípa obìnrin kan ọmọọbabìnrin ni wọ́n jẹ́. wọ́n bí wọn ní June 13, 1976 sí ilé ìwòsàn kan ní Àpápá nípínlẹ̀ Èkó tí wọ́n ń pè ní Navy's Base Hospital. ọmọ Ayégbájú Èkìtì ni wọ́n ní ìpínlẹ̀ Èkìtì. àwọn ni wọ́n bí sí kejì fún màmá wọn tí wọ́n jẹ́ mother captain tí ìjọ The Light Everlasting Church Ministries USA US Army Sergeant ni wọ́n. láàrin 1999 sí 2005 wọ́n di registered nurse ní July 9, 2018 gbogbo ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. ṣùgbọ́n kíní kan ló wà nípa princess yìí. ọmọ àmúyangàn ni wọ́n níwà rẹ̀lẹ̀ wọ́n lọ́yàyà wọ́n ti jọ ìyá wọn jù nínú inú rere gbogbo. ọ̀làwọ́ ni wọ́n tún jẹ́ onínúure. ta ni mò ń dárúkọ gan? Princess Elizabeth Fọláṣadé Adéníkẹ́ Owólabí second born mother captain ti ìjọ The Light Everlasting Church Ministries USA. ọmọ ọlọ́jọ́bí ẹ̀ ń ṣọjọ́bí lónìí ọjọ́ 13 oṣù kẹfà June 13, 1976 ni wọ́n bí wọn. tó túmọ̀ sí pé wọ́n pé 50 ọdún lókè èèpẹ̀. happy birthday. ìgbà ọdún kan. kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ nínú ìfọ̀kànbalẹ̀ ìdàgbàsókè ayádùn gbé fún yín o. happy birthday. ìyá yín ló ní ká kí yín mother captain ti The Light Everlasting Church Ministries USA. ẹ bá mi kọrin kí ọlọ́jọ́bí. Adéníkẹ́ tẹ́lẹ̀ ọmọ rẹ o tẹ́lẹ̀ ọmọ onínúure tẹ́lẹ̀ ọmọ rẹ o tẹ́lẹ̀ ọmọ Adéníkẹ́ o èèyàn yìí ni mò ń kí o
jalolo jalolo Adéníkẹ́ ni mò ń kí o Adéníkẹ́ tí mo mọ̀ lórẹwà lọ́mọbìnrin Adéníkẹ́ o aya rere lọ́dẹ ọ. orí kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè ńlá títí mọ́tò láyà. Ọmọ olókè mẹ́rìndínlógún òkè làbọ̀ bá gùn wọ̀lú ààyè pẹ̀lẹ́ yìí. Tani ó bàbá lọ sójú ogun wọn ò bá tètè jí máa bàbá rẹ̀ dí àgbọn. Parí ọ̀la nìyẹn mo níyàn Oyin Èkìtì ò fẹ́ràn ọ̀ka bí yẹn ó dá mi lójú o. Bí yẹn bá mọ bí èkú rọ́bì tí ẹja lọ́lẹ̀ égbé fún wọn nílé bàbá rẹ̀ gangan. Ọmọ alágogo idẹ o. Ọmọ alágogo àjálù náà pọ̀rí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ wa ọmọ ẹkùn ọmọ aṣẹ́wírí lẹ́mẹ̀ta. Ọmọ olódòdó ẹlẹ́yìn ọgbà nílé yín. Ọmọ afàkàrà sábẹ́ ìwújẹ́ o. Kì í ṣe pé fi sáhùn bẹ́ẹ̀ ni ẹ fi sàròrò. Ọmọ Júù ti dé, owó ti dé. Àwọn ọmọ Júù lóde o, ọdún wọn lóde o, ẹ̀pọ̀n wọn lé. Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ́wà ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ́wà ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ́wà ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa bá mi wò ó. Ẹ wo ó ní lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kíni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀ kí ẹ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.